Akanbi owó, Akanbi ọlá, Akanbi tó pọ̀ rẹpẹtẹ. Ọmọ ará Akémájò, ọmọ arówó tọ̀nà sùn. Ìran òtòṣì wọn tọ́ tí wọn bó bá tòrò nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Ọmọ adájọ́ bí Akanbi Abdullahi dákun mọ́ gbádìtẹ̀nu mi ó kúkú tí mo pẹ́ mọ́ ní ẹ̀bátà bí ló tó pọ̀ orí rẹ̀ o. Ọmọ ará Akémájò májò ọmọ máa jọ méjì mo kì í lọ́wọ́lọ́wọ́. Ọmọ àjọ gbé ẹrú tí kì í jókè ẹ̀kọ́ torí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í ṣènìyàn nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Abdullahi ọláyé mi o. Adẹ́rọ̀kẹ́ àṣà bí ló ń pọ̀ orí rẹ̀ mi ò gbé kúkú mi ò gbé fún bí mo ní kílẹ̀ gbogbo kó mọ̀ bọ̀ lọ́dọ̀ rẹ̀ o. Akanbi wá sí ilé lọ́dún kan lọ́dọọdọ̀ ni ó. Ìlàyé alára bí ó ní dẹ́kun òfèlè ìdágbére fáyé o. Akanbi o, ọláyé mi o. Èmi ò mọ̀ pé yọ ní bestest èmi ní ikọ́ ṣoṣo ṣé òkú gbogbo gbà mí o. Ọ̀rí lọ́dọọdún lè mi ò mọ̀ kì í yọ. Lọ́dọọdún lè mi ò mọ̀ ṣàyẹ̀ sí o. Ọmọ ará Aké o, ọmọ ará owó tọ̀nà sùn. Ìran òtòṣì wọ́n tọ́ tí wọ́n bọ́ bẹ́ẹ̀ dòru nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ o. Ọmọ erin lákè méjì ti lùgbẹ̀dù. Ọmọ àjọ méjì, ọmọ máa jọ lọ́fà ló fi ìgbọ́ dídí ẹni nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Aláyé mi o, Abdullahi, ìwọ lọmọ tó kábá síwájú o. Ti paramọ́lẹ̀ ó tẹ̀lé kẹjọ lámàwọ́ rúurú lẹ́yìn. Ọkùnrin ní ọdúró àbóbìnrin nínú ilé bàbá rẹ̀ o. Nílé ọmọ máa jọ́rọ́jọ́ o. Ọmọ erin lásàbà o. Ọmọ okùn kan wọ̀n nọ̀wọ̀nà o. Okùn kan náà gbanagbọ̀n o. Èyí tó tajú lé ọ̀run wá sílé ayé o. Ọláyé mi o, torí tí bàbá rẹ̀ bá ròde o. Bàbá rẹ̀ bá ròde o. Ẹ lè tọrọ aṣọ o. Ẹ lè tọrọ bàtà o. Bàbá lákú bàbá ta ni o. Tọrẹjọ múròde nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Ọmọ ọlọ́kà mẹ́rìndínlógún o. Ọmọ èrè mẹ́fà. Ìràwọ̀ ẹ̀fà tó dorí kodò tí ó jẹ fún ara wọn nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Ọláyé mi o, ọ̀sọ̀dún owó, ọ̀sọ̀dún ọlá o. Ìwọ ò nífẹ̀ẹ́ lé ìsà àṣẹmọ lọ́lá ọlọ́run ọba. Mo pe àwòsàlá ọba tó fúnni nífọ̀kànbalẹ̀ yóò mọ̀ fún ọ nífọ̀kànbalẹ̀ lọ́jọ́ ayé gbogbo. Ọláyé mi o, òṣì kò ní jẹ́ ti yẹ o. Ìtìjú kò ní yẹ o. Àìríná àìrílò kò ní yẹ o. Ọlá ni ó mọ̀ yẹ o. Ire ni ó mọ̀ yẹ o. Ibi gíga ni ó